níbẹ̀. Ní o jẹ́ kó rà lóba. Ní ọ̀sẹ̀ tuntun yìí. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ rẹ ló tilẹ̀kùn àánú ọ̀rọ̀. Tó bá jẹ́ pé ẹ̀ṣẹ̀ rẹ ní o jẹ́ kó dọ́là àánú. Ní ọ̀sẹ̀ yìí gan-an, a fa ìwé ẹ̀ṣẹ̀ yẹya. Ìwé ẹ̀ṣẹ̀ tí wọ́n máa ń ṣí kàn tọ́lí kò jẹ́ kó yẹ fáàmù. Mo pa á ní àṣẹ bí ọmọ májẹ̀mú tó rà nígbà ní ọ̀sẹ̀ tuntun yìí lórúkọ bábá tó mọ̀ tẹ̀ mọ́ a fa ìwé ẹ̀ṣẹ̀ yẹya. Àṣìṣe ọjọ́ kan tó jẹ́ pé mistake ni it's by mistake tó jẹ́ pé òun náà kàṣe ọlẹ́sẹ̀ tó ṣe sọ pé kò sáàánú fún ọ lórúkọ bábá tí ọmọ tí ẹ̀mí mímọ́ a fa ìwé ẹ̀ṣẹ̀ yẹya. Mi dáre mo sínda ní ìjọba ìlú mo pa á ní àṣẹ ẹ̀ṣẹ̀ ọjọ́ kan tó tilẹ̀ kò àánú mọ́ tó tilẹ̀ kò ìrànlọ́wọ́ mọ́ lórúkọ bábá tọmọ tẹ̀mí mọ́ lọ́sẹ̀ yìí agbójúkú ìgbà mo yà ọ́ sọ́tọ̀ ọmọ ọwọ́ yíyan sí mi ní ọ̀sẹ̀ tuntun yìí mo yà ọ́ sọ́tọ̀ fún àánú mo yà ọ́ sọ́tọ̀ fún ojú rere mo yà ọ́ sọ́tọ̀ fún ìgbéga mo yà ọ́ sọ́tọ̀ fún àṣeyọrí mo yà ọ́ sọ́tọ̀ fún òmìnira mo yà ọ́ sọ́tọ̀ fún ìrànlọ́wọ́ mo yà ọ́ sọ́tọ̀ fún ìgbé dìde ó yá kórí bẹ́ẹ̀ mo ní kórí bẹ́ẹ̀ mo ní kórí bẹ́ẹ̀ mo ní kórí bẹ́ẹ̀ mo ní kórí bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ yìí oh replacement yẹ yeah. Ó ma dídí kan lọ́sẹ̀ yìí sẹ́ replacement yẹ níbi iṣẹ́ rẹ nílé bàbá rẹ nínú ọkọ rẹ tó bá lè ṣàmì tó pé ibi tẹ́ ti fi ọlé probation ẹyọ ní ọ̀sẹ̀ yìí gan replacement yẹ ó máa bí bí kan ṣe àníyàn mẹ́ta náà lórúkọ jésù mo ní lọ́sẹ̀ yìí gan ibi tẹ́ ti fojú èèyàn lásán wò ó ibi tẹ́ ti fojú èèyàn yẹpẹrẹ wò ó ibi tẹ́ ló ti tọ́ fún ọ replacement yẹ ń bẹ̀ ó máa bí bí kan kí ni díẹ̀ ordinary people ni replacement wọn máa ń pọ̀ àwọn tó bá ní value replacement wọn máa ń difficult kò sọ lórúkọ bàbá tí ọmọ tẹ̀mí nínú replacement yẹn ó máa difficult ní ọ̀sẹ̀ tuntun yìí tó bá rí àmì mẹ́ta ṣe mo fẹ́ kó bẹ̀ sí àmẹ́sẹ̀ yẹn nígbà mẹ́sàn-án ní ọ̀sẹ̀ tuntun yìí gbogbo ibi gbogbo tí wọ́n ti tilẹ̀kùn àánú mọ́ tí wọ́n fi ẹni tí ò yẹ fún tí wọ́n fi sí àyè àánú ẹ̀ àwọn tó dúró sáyè àánú ẹ̀ lọ́sẹ̀ yìí gan wọ́n máa dìde kúrò bẹ́ẹ̀ lórúkọ jésù lọ́sẹ̀ tuntun yìí ní ọ̀sẹ̀ tuntun yìí bí olúwa ti bẹ tí ẹ lọ ibi tẹ kọ orúkọ yìí mẹ́ta lọ bóyá fún promotion ibi tẹ kọ orúkọ yìí mẹ́rin lọ tó dẹ̀ jẹ́ pé ẹnìkan ló fẹ́ gbà fún appointment fún contract fún promotion lórúkọ bàbá tọ́lọ́ tẹ̀mí nínú àánú máa ṣiṣẹ́ fún ọ ẹ̀kẹ́ tó kù lélẹ́yìn wàá tú sí à ń gbà mẹ́sàn-án ìyẹn ní bó wàá ṣe àmì yẹn náà mẹ́sàn-án ẹ̀nà ọwọ́ yín sí mi ibi tó ti ń retí nǹkan tí ẹ pọ̀ tẹ́ jọ ń retí ẹ̀ àtẹ̀yìntẹ́ wà lókè òkun àtẹ̀yìntẹ́ wà nàìjíríà ibi tẹ́ ti ń retí nǹkan tí ẹ pọ̀ tẹ́ jọ ń retí ẹ̀ ibi tó dẹ̀ jẹ́ pé ìwọ ló qualify ó dà ó tiẹ̀ qualify but ìwọ ló wà connected
protected. With the host of heaven. Tele qualification lo lo. You are using qualification before. No divine connection. Use divine connection. No pere divine connection. Divine connection. Ni federal. A federal. Ni state. A state. Ni constituency. A constituency. Ni head office. Ni your head office. Ni home office. Ni home office. No pere divine connection. Divine connection. From above. What's your okay, wa? Toma so ni eni. Now we make you at the bottom. Toma so di eni wa. Now we bring you to the front. Ami mesa. Wadeshia ingba mesa. Divine connection. Divine connection. From above. Receive in the name of Jesus. Amen. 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 Amen.